ẹṣin ló ní Bátákun, ẹfọ̀n ló lọ̀dàn, Odídẹrẹ ló ní Ìwó. Mẹ́ta lọ́kan la wá gbé yẹ̀wò: Bátákun, ọ̀dàn àti Ìwó. Ẹṣin ló ní Bátákun. Ibo là ń pè ní Bátákun, àbí kí ló ń jẹ́ Bátákun? Àwọn gan tilẹ̀ ń sọ pé bàtà ẹsẹ̀ ẹṣin òun ló ń jẹ́ Bátákun. Rárá o, níbi tí àgbáríjọpọ̀ bí tá a máa ń fi àwọn ẹṣin sí, ibẹ̀ ló ń jẹ́ Bátákun. Bátákun yìí ni a ó ti ki igi kan, a ó kàn án mọ́lẹ̀ẹ́lẹ̀ Bátákun. A wá so okùn tó wà lọ́rùn àwọn ẹṣin yìí, a ó so mọ́ igi náà kí wọ́n má lè lọ. Níbi tí ẹ bá ti rí tí wọ́n ti ń ta ẹṣin, tí wọ́n péjọ tí wọ́n so wọ́n mọ́, ibẹ̀ ló ń jẹ́ Bátákun. Ẹni tó ní ẹṣin lọ́wọ́ ara rẹ̀ tó wà nínú ilé tó so mọ́ ibì kan lẹ́yìn kùlẹ̀, bàbá rẹ̀ ti lè lówó lọ́rọ̀, ìyá rẹ̀ lè lẹ́sìn lẹ́ẹ̀kan. Níbi tí wọ́n kan èèkàn ẹṣin mọ́ yìí, ibẹ̀ ló ń jẹ́ Bátákun. Ẹfọ̀n ló lọ̀dàn. Tá a bá ń sọ ibi tó ń jẹ́ ibi ọ̀dàn, níbi pápá tó gbé tẹ́jú dáadáa tí gbó lọ sú àràrà, àmọ́ kì í ṣe igbó kìjikìji tó díjú, bí kò ṣe pé láàrin ọ̀dàn níbẹ̀, ibi tí ilẹ̀ díẹ̀ wà, igbó díẹ̀ wà, igi ń bẹ ń bẹ, òkè wà ń bẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ibẹ̀ là ń pè ní àárín ọ̀dàn. Ẹṣin ló ní Bátákun. Ẹfọ̀n ló lọ̀dàn. Ẹfọ̀n ló tóbi màálù méjì. Orí àpáta ni wọ́n sábà máa ń gbé. Àlàyé èyí ó dọjọ́ mi. Ẹṣin ló ní Bátákun, ẹfọ̀n ló lọ̀dàn, Odídẹrẹ ló ní Ìwó. A tilẹ̀ gbọ́ ọ nínú ẹsẹ̀ Ẹ̀fà kan rí, nínú ìtàn ìwáṣẹ̀, ìtàn àwígbọ́ lẹ́nu àwọn baba ńlá baba wa, pé nígbà tí wọ́n fẹ́ lọ tẹ ìlú Ìwó dó, wọ́n sì sọ fún wọn pé níbi tí wọ́n bá ti bá àwọn Odídẹrẹ tí wọ́n ti ń ké mẹ̀yà mẹ̀yà mẹ̀yà, ibẹ̀ ni kí wọ́n tẹ̀dó sí. Torí bẹ́ẹ̀ la fi ń fi Odídẹrẹ sọ orí ìlú Ìwó. Ló fi ń di pé ẹṣin ló ní Bátákun, ẹfọ̀n ló lọ̀dàn, Odídẹrẹ ló ní Ìwó. Ohun tí ó bá jẹ́ tiwa tá a mọ̀ mọ́ yàn ńlá máa ń lo òwe yìí fún. Olóhùn ló lohun àgbọ̀nsàlẹ̀ ló ní họ́wù họ́wù, ẹlẹ́nu rírì ló láàmú ìyá rẹ̀. Torí bẹ́ẹ̀, àlàyé tí mo wá ṣe ni pé kí ni nǹkan tó ń jẹ́ Bátákun, kí ni nǹkan tó ń jẹ́ ọ̀dàn, kí ni nǹkan tó sì ń jẹ́ Ìwó, kí ni ìdí tí a fi ń mú àwọn nǹkan wọ̀nyí pé orí àwọn ẹranko kọ̀ọ̀kan tí a dárúkọ yìí. Mo lérò pé yóò ti yé wa pé ẹṣin ló ní Bátákun, ibi tí à ń gbé tá à ń so àwọn ẹṣin mọ́. Ẹfọ̀n ló lọ̀dàn nínú igbó. Odídẹrẹ ló ní Ìwó, níbi tí a ti mọ̀ pé ẹyẹ Odídẹrẹ ayé kò tọ́ ó pọ̀ sí jùlọ. Títí gbà míì tẹ́tù máa gbọ́ míì, kíláàsì Yorùbá la pé, àti lẹ́sìn ní Yorùbá, jagunmólú èdè ní gbogbo ilẹ̀kílẹ̀. Ọlọ́run ló dé èèyàn kọ́. Ẹ fọ́lò rẹ̀, ẹ ṣíà rẹ̀, ẹ láìkì rẹ̀. Ọba mi òkè yóò dá ọ̀pọ̀lọpọ̀ oore bò yín. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.